Ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ti ń gbọ́ mi. A kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà. Ètò yìí, ètò ọmọlẹ́yìn Kristi láti ìbílẹ̀ rédíò online, òun lẹ ti ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbí lónìí. Orúkọ mi kò yí padà, Adé Animashan. A dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí gbogbo wa láti ìbẹ̀rẹ̀ oṣù kọkànlá ọdún 2018. Kò ń ṣe mímọ̀ ṣe èmi àti rẹ la fi wà láyé lónìí. Torí náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí gbogbo wa sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìtó fún wa ní oore ọ̀fẹ́ láti tún wà níbí lónìí láti tún wá bá ọ̀rọ̀ wa sọ̀rọ̀ ọmọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. A dúpẹ́ ọ̀sẹ̀ tó kọjá ọ̀rọ̀ Ọlọ́run jáde, ìwárìrì bá àwọn èèyàn, ara kan egungun wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé. Tó o bá jẹ́ ọmọ Ọlọ́run lótìtọ́ àti òdodo, kò yẹ kí inú bí ẹ tó bá gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Síbẹ̀ iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbílẹ̀ rédíò. A dúpẹ́ nítorí pé tí ò bá sí Ọlọ́run kò lè sí ìbílẹ̀ rédíò. Oore ọ̀fẹ́ òun náà ni àwa náà rí gbà. Àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbi gbogbo tẹ́ ti gbọ́ mi lónìí. Ẹ jẹ́ ká dìde ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká yin Ọlọ́run lógo fún ààbò rẹ̀ lórí orí kọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ tí ilẹ̀ ti famú, ṣùgbọ́n ó hùn ní ọlá àti ọlá rẹ̀. Ó dẹ̀mí ẹ sí, ó dẹ̀mí mi sí. Ó tún wá fún ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ọpẹ́ ìyìn ògo fún orúkọ Olúwa. A dúpẹ́ nítorí pé nígbà gbogbo ló ń jẹ́ Ọlọ́run fún wa. Nígbà gbogbo la ó máa yìn, la ó sì máa gbé orúkọ rẹ̀ ga. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa tá a ti pè tán jẹ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa olùṣọ́ àgùntàn Charles Nwosu ti ìjọ New Glory Parish tán wà ní Woolwich. A dúpẹ́ tó pé ìgbà gbogbo tá à ń pè yín lẹ́ ń jẹ́ wa. Bákan náà la dúpẹ́ lórí amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn Ọládàpọ̀ Ṣótóyìnbó. Ẹ ṣé àdúpẹ́, ẹ kò ṣe Olúwa. Olúwa ò ní fi yín sílẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní dágbére fún yín. Olúwa á dúró tì yín, á dúró tìjọ rẹ̀. Bákan náà a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prophet John John, àwọn olùṣọ́ àgùntàn Breath of God Parish, wọ́n wà ní Idatin. Ẹ ṣé àdúpẹ́ sà. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ní Olúwa, àwọn tí ẹ máa rí ojú wọn lénìí, àwọn ni Prophet Kúnlé Ọmọjúwà. A dúpẹ́ ìyìn Ọlọ́run lógo nítorí pé a pè wọ́n jẹ́ wa. Olúwa dẹ̀ fi àyè gbà wọ́n láti wá síbi lónìí. Torí náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lórí ètò ọmọlẹ́yìn Kristi èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kò ń ṣe mímọ̀ ṣe wa, Olúwa ló gbé iṣẹ́ ìkalẹ̀, ẹ̀mí mímọ́ dẹ̀ jọba. Torí náà mo fi ọpẹ́ fún Olúwa. Kò ń ṣe mímọ̀ ṣe mi mo fi wà níbí lénìí. Mo dúpẹ́ nítorí pé Ọlọ́run lò mí. Mo dúpẹ́ fún ìmọ̀ rẹ̀ tó ń bẹ nínú ayé mi. Bó tilẹ̀ wù kí òkè ìṣòro náà kó le tó, Jésù ń bẹ láàyè fún mi torí kò dojú tì mí rí. Ó ní kí n tẹ̀síwájú, òun wà níwájú bẹ́ẹ̀ ló ń wà lẹ́yìn mi. Torí náà mo fi ọpẹ́ fún, mo yìn lógo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ nítorí ibi tá ti ń dúpẹ́
la máa ti rí mi ìgbà torí kò ń ṣe bí mo ṣe inú òkè ìṣòro tó wù kó lè wà kò ń ṣe bí mo ṣe ló fi wà láyé lónìí àwọn tó ní gan ó ti mú wọn lọ àwọn tí ò tiẹ̀ tó ẹ rárá ó ti pè wọ́n ṣùgbọ́n ó dẹ̀mí ẹ sí nítorí pé ìrètí ń bẹ fún ẹ torí náà adúpẹ́ ayin Ọlọ́run lógo adúpẹ́ fún ààbò rẹ̀ adúpẹ́ fún ìpamọ́ láti January 1st títí di ọjọ́ ìní tó kẹ́yìn nínú oṣù kọkànlá àwọn oṣù kejìlá ń wájú oore ọ̀fẹ́ là ń tọ́ lọ́wọ́ Ọlọ́run mo dẹ̀ mọ̀ dájú pé Ọlọ́run tó dẹ̀mí mi sí tó dẹ̀mí ẹ sí ní orúkọ Jésù ákàwákú ákàwáyẹ mọ́ àlàyé ọkàn lóṣù táwọn lọ́wọ́lọ́wọ́ yìí ọdún 2019 ní orúkọ Jésù èmi àti ẹ àjọṣe ọdún náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bákan náà torí inú mi dùn ayọ̀ mi kún kò ń ṣe mímọ̀ ṣe la fi wà láyé o ìjì ń jà lọ́tún ó ń jà lósì ṣùgbọ́n ó sọ fún mi ó ní ìjì ayé kan kì yóò gbé mi lọ nítorí pé mo dúró lórí àpáta Kristi ilẹ̀ mìíràn iyanrìn ni mo gbẹ́kẹ̀lé mi lé Olúwa òun ni Ọlọ́run mi láti ìgbà èwe mi káyí pé mo tètè mọ̀ ni bí àbá ti jù báyìí lọ ṣùgbọ́n mo dúpẹ́ ó fi àyè gbà mí tóyìnbó ń pè ní second chance torí náà mo ní Olúwa Ọlọ́run ọba láyè ìwọ lọba tó ń jẹ́ èmi ni lórúkọ Jésù mọ́ wá gbọ́ pẹ́ wa àti tún dé báyìí Ọlọ́run láti sọ̀rọ̀ sí àwọn láti sọ̀rọ̀ ẹ̀mí jáde fún àwọn tó ń wá àwọn tó ti rí ẹ àwọn tó pàdánù ẹ àwọn tó fẹ́ rí ẹ padà ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá sọ̀rọ̀ rẹ jáde nígbà tí ìránṣẹ́ rẹ yóò máa sọ̀rọ̀ lórúkọ Jésù mọ́ gbẹnu wọn jáde lórúkọ Jésù gbẹnu wọn sọ̀rọ̀ ìtura gbẹnu wọn sọ̀rọ̀ ìṣẹ́gun gbẹnu wọn sọ̀rọ̀ ìwòsàn ìyanu kó ṣẹlẹ̀ lónìí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ máa sìn wá lọ ọ̀nà mo dúpẹ́ mo yàn lógo akọrin á ní ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ ṣé ibi tẹ́ bá dé adúpẹ́ o Jésù ibi tẹ́ mú wa lọ ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ ṣé ibi tẹ́ bá dé adúpẹ́ o Jésù ibi tẹ́ mú wa lọ. Tàlàbà bí ọ̀wẹ́ ta ló lè bá ọ̀dọ̀ gbà. Tàlàbà bí ọ̀wẹ́ ta ló lè bá ọ̀dọ̀ gbà. Ọlọ́run tó jọ lọ́run lọ tàlàbà bí ọ̀wẹ́. Ọlọ́run tó jọ lọ́run lọ tàlàbà bí ọ̀wẹ́. Ẹ̀yin ṣá láwí máa yẹ o. Ẹ̀yin ṣá ládé wí lẹ́ṣẹ̀. Ẹ̀yin ṣá lásọ̀rọ̀ má tẹ̀sẹ̀. Àsọ̀rọ̀ má tẹ̀sẹ̀. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people call you. Jehovah, you are bigger than what people say. You are excellent. You are wonderful. You are bigger than what people say. Come down and keep in God. There is no one like you. I am that I am. There is no one like you. Come down and keep in God. There is no one like you. I am that I am. There is no one like you. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìrẹ lọ́ba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
olúwa àmì ẹ ṣé òṣìṣẹ́ ọlọ́run adúpẹ́ fún oore ọ̀fẹ́ adúpẹ́ fún ààbò adúpẹ́ fún ìpamọ́ adúpẹ́ torí ẹ̀yin jẹ́ lọ́run fún wa adúpẹ́ tó dojú àdúrà tí wa adúpẹ́ ò jẹ́ kí ìjà yóò gbé wa lọ ó ṣe tó dẹ́mi wá sí adúpẹ́ lórí ìbílẹ̀ rédíò adúpẹ́ lórí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ níbí adúpẹ́ lórí gbogbo tó ti ṣe fún wa adúpẹ́ à ń ṣèrètí adúpẹ́ torí pé ìwọ lọ́run má jẹ̀mú ìwọ ni awí má jẹun ìwọ ni asọ̀rọ̀ má tàsé ìwọ lọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù ọlọ́run kanṣo tó dà mọ́lẹ̀ bóra bí aṣọ bàbá mi adúpẹ́ àyàn lógo ìwọ ni ọlọ́run kò sí ẹlòmíì ìwọ ni lánàá ìwọ ni lénìí ìwọ ni títí ayé ànípẹ̀kun ó ṣe ọlọ́run wa adúpẹ́ bí tó ràn wá lọ́wọ́ bọ̀ adúpẹ́ bí tó ràn wá lọ́wọ́ dé bẹ́ẹ̀ la adúpẹ́ bí tó ràn wá lọ́wọ́ lọ ẹni ló máa jọba jẹ́ ká bá ẹ kó sọ̀kalẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ó ṣe ọlọ́run jésù ló wa àmín àmín mi ò fẹ́ gbà wá níyànjú púpọ̀ torí èmi kọ́ ni mo ní òní àwọn bàbá mi ń dúró wọ́n ti jókòó tó náà mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ gbé bíbélì yín ẹ mú pẹ́ẹ̀nì ẹ jókòó kẹ́ fi ọkàn yín balẹ̀ ẹ gbé ìṣòro yẹn gbé sí ẹ̀gbẹ́ kan nítorí pé ìṣòro tẹ́ rí lẹ́nìí ẹ tún ní rí mọ́ lórúkọ Jésù tó náà ẹ fi ọkàn yín balẹ̀ ẹ máa bá ọ̀rọ̀ náà lọ ẹ fi sùúrù kẹ́ mú ìtó jẹ́ tiyín níbẹ̀ kẹ́ dẹ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ ìní ẹ rí pé Jésù lọ́ba ẹ fi ọkàn yín balẹ̀ kẹ́ máa bá wa bá lọ ẹ ṣé adúpẹ́.
ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó fún wa ní oore ọ̀fẹ́ láti wá síwájú yín láti jíròrò lórí ohun wọ̀nnì tí a ti ń gbọ́ láti ìgbà èwe wa wá. Síwájú ohun gbogbo, orúkọ mi ni Kúnlé Ọmọjùwà. Mo jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Celestial Church of Christ, Èṣùsáò Parish, that is Devil Flees, ti London. Ilé ẹ̀sìn wa wà ní 596 Kingsland High Street, that is ní Dalston, E8, I believe it's 4AH. Níbẹ̀ la ti ń pàdé ní ọjọ́ ìsinmi, ọjọ́ Wednesday àti ọjọ́ Friday. Ọ̀rọ̀ wa kò ní gùn ní àṣálẹ́. Ohun wọ̀nnì tí mo fẹ́ ká kọ́ ṣe náà ni wípé ẹ jẹ́ ká gba àdúrà, ká fi ti Ọlọ́run síwájú. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé nínú àwọn ọ̀run, a gbé ọ̀gá yìn orúkọ mímọ́ rẹ, nítorí ìwọ nìkan ni ọba tí ó pọ̀ ní ipá, tí ó pọ̀ ní agbára. Ọlọ́run gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa sọ ọ̀rọ̀ rẹ jáde. Lẹ́yìn ohun gbogbo, Ọlọ́run gba gbogbo ògo. A gbé ọ̀gá, a yìn orúkọ mímọ́ rẹ. Ní ìkẹyìn ọjọ́ ayé wa, Olúwa má jẹ́ di ẹni ìtanù lọ́dọ̀ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ohun wọ̀nnì tí a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ tí òní, ìbéèrè ni, ìbéèrè méjì sì ni. Èkíní a ó rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 9. Ìkejì a ó rí nínú ìwé St. Luke orí 18 ẹsẹ̀ 9. A ó mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má bínú ẹ̀yin ará mi nínú Olúwa wípé à ń sọ èdè abínibí. Rédíò ìbílẹ̀ la pè, èdè abínibí ó là ń sọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n bí orí ọ̀fẹ́ bá wà, a máa mix it up so that people will understand exactly what we are saying. Ǹjẹ́ mọ̀ wípé ìsinmi kan kún fún àwọn ènìyàn Ọlọ́run? Ìsinmi ayérayé. Bí a bá kúrò ní ayé tí a wà nínú rẹ̀ yìí, ìbéèrè èkíní ni wípé níbo ni wàá ti lo ìsinmi ayérayé tìrẹ? Where are you going to spend your own eternity? Everlasting rest. Have you asked yourself one day that if I live here, where will I go? Am I going to rest with the Lord? Am I going to be with the host of angels? Am I going to sing with them? Am I going to join them? Have you asked yourself? If you have not done so, iṣẹ́ ṣì kù fún ọ láti ṣe. Ayé ti lè sú ọ. Even ìgbàgbọ́ gan ti lè sú ọ. You are tired of this world. You are tired of even going to church. You are even tired of believing because you have prayed, you have not seen any answer to your request. Àkókò ti tó padà.
padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Bóyá o wà nínú ìjọ kan, olórí ìjọ náà ó mú inú bí ọ pátápátá, ó wá sọ wípé that is it, I'm not going to church anymore, I'm not going to worship God anymore. Ìwọ àti olórí ìjọ tó mú ọ bínú ẹ̀ ń ṣẹ̀ sí Ọlọ́run. Kí ni ìwé Hébérù náà wí? Hebrew 4:9. Nítorí náà, ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run. Ìsinmi kan ó kù fún àwọn ènìyàn Ọlọ́run. Nítorí pé ẹni tó bá bọ́ sínú ìsinmi rẹ̀. Bí o bá lè bọ́ sínú ìsinmi tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Òun pẹ̀lú ìsinmi kúrò nínú ìṣẹ́. Òun pẹ̀lú ó sinmi kúrò nínú ìṣẹ́. Tirẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò nínú tirẹ̀. Ó sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀. Èwo ni, look at what is going on around you here on earth. You will go to work in the morning, you will come back home. Nínú ìrora òun là ń jẹ. Nínú ìrora, everything you do on earth nínú ìrora ni. Ṣùgbọ́n after, when you go back home, you go back home to rest. But now ask yourself, ṣé mo tún fẹ́ padà lọ sínú ìrora yìí ni nínú ayé tó ń bọ̀? Ọ̀rọ̀ yìí ẹ má fi ṣe yẹ̀yẹ́, nítorí pé Paul the apostle said something. Ó ní ọ̀rọ̀ àgbélébù ó rí bí yẹ̀yẹ́ lójú àwọn tí ó ń ṣègbé lọ. You are going to leave this world one day, whether you like it or not. Ẹ rí pé ilẹ̀ mọ́ ní òwúrọ̀ yìí, ilẹ̀ ti tún ṣú, ó ti fi ọjọ́ kan súnmọ́lé. Ó ní àwọn CMS ó sọ wípé lẹ́yìn ayé búburú yìí, ayé ẹkún òun òṣì yìí, ó ní ibi rere kan wà, àyípadà kò sí níbẹ̀, kò sí òru àfi ọ̀sán títí. Ó ní kó sọ fún mi, wí fún mi bí wọ́n yóò wà níbẹ̀. Ask yourself now, are you going to be there? Gbogbo àwa tí a ń tẹ̀lé ènìyàn káàkiri, ìgbàgbọ́ àwa ènìyàn láyé náà ó rọ̀ mọ́ ẹlòmíràn, kò rọ̀ mọ́ Ọlọ́run. We believe in our pastors, we believe in human beings rather than for us to believe in what? In God. Ọjọ́ tí pásítọ̀ ẹ bá gba ẹ̀tọ́lúwà bá gba pásítọ̀ ẹ kúrò ní ọwọ́ rẹ, wà tún lọ bẹ́ mọ́ pásítọ̀ mi, you just believe him again rather than for you to believe in God. Then what happens to our own personal relationship with God? Ìwọ tí ó sọ pé ò sìn Ọlọ́run mọ́, màá sáré lọ yá ọ̀rọ̀ kan nínú ìwé Matthew chapter 13, òwe afúrúgbìn. Just because something happened to you, ènìyàn kan bí ọ nínú, ó sọ pé because of that you are not going to worship God anymore. The time is coming. Now, retrace your steps and go back. Jeremiah sọ wípé ẹ wá ẹ̀yin ọmọ apẹ̀yìndà, bóyá òun Olúwa ṣe kí ni, awo ìpẹ̀yìndà wa sàn. Kí ni ìwé náà wí? Matthew chapter 13, òwe afúrúgbìn. 24. No, chapter 13 from, that's Matthew chapter 13. Yes. Yeah, from 1. Lọ́jọ́ kan náà ni Jésù ti ilé jáde. Bẹ́ẹ̀ni. Ó sì jókòó létí òkun. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ sọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni. Tó bẹ́ẹ̀ tí ó fi bọ́ sínú ọkọ̀. Ó jókòó. Gbogbo ènìyàn sì dúró létí òkun. Ó sì fi òwe bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ohun pípọ̀. Ó wí pé wò ó. Afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. Bẹ́ẹ̀ni. Wọ́n sì tún fún un. Ó bọ́ sí ẹ̀bá ọ̀nà. Àwọn ẹyẹ sì wá, wọ́n sì sá a jẹ. Díẹ̀ bọ́ sí ẹni sùúrù mò ń bọ̀. Díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà. Wọ́n ní àwọn ẹyẹ wọ́n wá wọ́n ṣe kí ni? Wọ́n sá a jẹ. Ìkejì. Díẹ̀ bọ́ sí orí àpáta. Díẹ̀ bọ́ sí orí àpáta. Níbi tí kò rí erùpẹ̀ púpọ̀. Ṣùgbọ́n wọ́n sì jáde lọ́gán. Bẹ́ẹ̀ni. Nítorí tí wọ́n kò ní ìjìnlẹ̀. Wọ́n ní wọn ò ní gbòǹgbò. Torí wọn kò ní ìjìnlẹ̀. Bẹ́ẹ̀ni.
nígbà tí òun sì gòkè Ẹ̀hẹ́n. wọ́n jóná Wọ́n jóná. nítorí wọn kò ní gbòǹgbò Ẹ̀hẹ́n. wọ́n sì gbẹ. Bẹ́ẹ̀ni. díẹ̀ bọ́ sáàárín ẹ̀gún Ẹ̀gún. nígbà tí ẹ̀gún sì dàgbà sókè Bẹ́ẹ̀ni. ó fún wọn pa. Ẹ̀hẹ́n. ṣùgbọ́n Bẹ́ẹ̀ni. òmíràn bọ́ sí ilẹ̀ rere Ẹ̀hẹ́n. ó sì so èso. Ẹ̀hẹ́n. òmíràn ọgọgọrún Bẹ́ẹ̀ni. òmíràn ọgọgọ́ta Ẹ̀hẹ́n. òmíràn ọgbọgbọ̀n ẹni tí ó bá ní etí. Kò gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Ẹ wá gbọ́ òwe afúrúgbìn o. Ìwọ tí ó jókòó sílé ó sin Ọlọ́run nítorí pé Mr. A ó gbá ọ létí lánàá. Mr. B ó sọ̀rọ̀ kan sí ẹ lánàá. I am not going to go there anymore. I just don't want to worship anymore. Kí ni láti verse 18 ẹ̀jẹ̀ á gbọ́? nítorí náà Ẹ̀hẹ́n. ẹ gbọ́ òwe Ẹ gbọ́ òwe afúrúgbìn. nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba bẹ́ni tí kò bá sì yé tí ò bá yé, nígbà náà ni ẹni búburú ní ìwà nígbà náà ni ẹni búburú ní wá. Ẹ̀hẹ́n. nígbà náà ni ẹni búburú ní wá Ẹ̀hẹ́n. á sì mú èyí tí a fún sí àyà rẹ̀ kúrò. And he will take the one that has been given to that person. He will take it away. èyí ni ẹni tí ó gba irúgbìn lẹ́bàá ọ̀nà. That is the one that took it by the wayside. ẹni tí ó sì gba irúgbìn lórí àpáta òun ni ó gbọ́ ọ̀rọ̀ náà Bẹ́ẹ̀ni. tí ó sì fi ayọ̀ gbà á kánkán ṣùgbọ́n Bẹ́ẹ̀ni. kò ní gbòǹgbò nínú ara Kò ní rẹ̀. gbòǹgbò. ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan Ní àkókò kan. nígbà tí wàhálà tàbí inúnibíni sì dé. Hallelujah. Ìwọ tí o jókòó sílé wàhálà inúnibíni dé, o jókòó mi ò sin Ọlọ́run mọ́. Bí o bá sin Ọlọ́run, Olúwa sọ pé he will raise what? Stones to worship him. Ìwọ tí o sin Ọlọ́run, àwọn kan máa ń sin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ìwọ tí o jókòó, you sat there, you forgot about God that created you. There are some people worshiping him right now. Then who is the loser? You are the loser. You need to wake up now. Kí ni ìkẹta wí? nígbà tí wàhálà tàbí inúnibíni sì dìde nítorí ọ̀nà náà lójú kan náà ó kọsẹ̀. èyí pẹ̀lú tí a gba irúgbìn sáàrin ègún ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Ó gbọ́ ọ̀rọ̀ yìí. àníyàn ayé yìí àti ìtànjẹ ọ̀rọ̀ sì fún ọ̀rọ̀ náà pa. Ọ̀rọ̀ kan wà nínú ìwé James chapter 4 verse 4. Àníyàn ayé, ọ̀rọ̀ ayé, ó wọ́n ní pẹ̀lú ayé yìí. Gbogbo àwọn èèyàn tó yẹ pé ayé ni wọ́n ń tẹ̀lé. Ẹgbọ́n tí James 4:4 bẹ́ni. ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin ẹ kò mọ̀ pé ìbára ayé ìṣọ̀tá Ọlọ́run. Ó ní ẹ̀yin kò mọ̀ pé ìbára ayé ìṣọ̀tá Ọlọ́run ni. nítorí náà ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ ọrẹ ayé. bí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé. tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé. di ọ̀tá Ọlọ́run. Ó di ọ̀tá Ọlọ́run. Then let us take it one by one now. O fẹ́ jẹ́ ọ̀rẹ́ ayé, wá di ọ̀tá Ọlọ́run. Ọ̀rọ̀ sọ wípé èèwọ̀ ni ènìyàn kì í bá ẹlẹ́dàá rẹ̀ jà. We need to choose now. Ọ̀nà wo ni a fẹ́ gbà? Ẹ jẹ́ padà lọ sí ẹ̀kọ́ tí a ń kà ní Matthew yẹn ká parí rẹ̀ níbẹ̀. ṣùgbọ́n bẹ́ẹ̀ni ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì yè òun ni yóò sì sọ tí ó yè tí ó sì yè tí ó yè òun ni yóò sì so èso pẹ̀lú ó sì so òmíràn ọgọgọ́rùn òmíràn ọgọgọ́ta òmíràn ọgbọ̀ngbọ̀n. Now choose, which one do you belong? Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Bí ènìyàn bá fẹ́ jẹ́ kí òun kó jẹ́ ọ̀rẹ́ ayé, á di ọ̀tá Ọlọ́run. Ìwà wo lòun hù tí ó fi ń sọ́ra rẹ̀ di ọ̀tá Ọlọ́run? Bẹ́ẹ̀ kẹ́ni bí a bá lọ wo inú ìwé Revelation chapter 20, ayé tí gbogbo wa ń wọ́tọ̀ yìí, èyí tí jẹ́ Sátánì, bàbá àwọn ayé yìí, kí ló máa ṣẹlẹ̀ sí? Revelation chapter 20. From verse 11.
mo ti rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀. bẹ́ẹ̀ni. níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ. a kò rí ayé fún wọn mọ́. a kò rí àyè fún wọn mọ́. mo sì rí àwọn òkú àti èwe àti àgbà. bẹ́ẹ̀ni. wọ́n dúró níwájú ìtẹ́. a sì ṣí àwọn èwe sílẹ̀. a sì ṣí ìwé ìrántí kan sílẹ̀ tí ń ṣe ìwé ìyè. a sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. bẹ́ẹ̀ni. òkú sì jọ àwọn òkú tí ń bẹ. even the seas òkun ó jọ̀wọ́ àwọn òkú tó ń bẹ nínú rẹ̀ ó fi wọ́n sílẹ̀. àti ikú àti ipò òkú sì jọ òkú tí ó wà nínú àwọn tó wà nínú wọn. a sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. bẹ́ẹ̀ni. àti ikú àti ipò òkú yà ó sọ nínú àdágún iná èyí ni ikú ìkejì. níbo ni wọ́n yóò ti lo ìsinmi ayérayé tirẹ̀? Ask yourself now. mo ń sọ fún gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, bí Olúwa bá ń lò ọ́, bó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, bí o bá mọ ilé rẹ ìkẹyìn, o ò tí ì sin Ọlọ́run dójú àmì o, Olúwa ò tí ì lò ọ́ rárá. As a servant of God, Olúwa á sọ fún ọ pé ibi báyìí òun ò ń lọ. ẹ má tún àwọn ènìyàn mọ́ rárá. bí Olúwa bá ń lò ọ́, sọ fún ọ pé Olúwa ń lò ọ́. bí Olúwa ò bá lò ọ́, ìwọ náà yàtì lọ. Just go and sit down somewhere. Stop deceiving people. I beg you in the name of God. The book of Matthew chapter 24. Bí a bá ka ìwé Revelation chapter 20 dáadáa, you will see that even the devil that this world is following now, Olúwa sọ pé they will just put him in what? In fire, and he will burn forever. That is ẹni tí àwọn ènìyàn tẹ̀lé nìyẹn. Nígbà tí Olúwa bá gbé bàbá yín sínú iná, níbo làwọn ọmọ ń lọ? Àkókò náà ti tó. Let us come back now. Olúwa ń pè wá. Bóyá ó ti lè máa gbọ́ ìwàásù rí, ó lè má gbọ́ ilé rí. Mi ò kí ń bá Olúwa, ohun tí Olúwa bá sọ sí mi, òun ni màá sọ fún àwọn ènìyàn. Gbogbo àwa tí à ń lé owó káàkiri, mo fẹ́ lọ sí ìjọsìn tó bá kún because we know wọ́n máa ń ní owó ní ibẹ̀, àbí wọ́n máa ń gbàdúrà kéèyàn lówó lọ́wọ́. Olúwa ò rán mi láti wá sọ fún ẹ kó ní owó lọ́wọ́. Mine is to do the will of him that sent me. Òun ni wípé I want you to inherit the kingdom of God. Bí o bá gbàgbọ́, bí o bá tẹ̀lé Ọlọ́run, if you follow God gẹ́gẹ́ bí ìlànà rẹ̀ bó ṣe là á sílẹ̀ láti sìn, mo sọ fún ọ wípé ìwọ kọ́ ló máa lé owó á máa lé ọ káàkiri ni, àṣẹ Ọlọ́run ni. Ṣùgbọ́n ohun tó yẹ ká fi síwájú, òun la fi sẹ́yìn. Ẹ wo ohun wọn ni tó ń ṣẹlẹ̀ láyé náà. A ó kà nínú ìwé ní ìsìn Matthew chapter 24 from verse 8. Gbogbo àwọn tí a ń tẹ̀lé àwọn ènìyàn káàkiri, wòlíì ń gbé ẹ lọ sínú gbó, ó lọ ṣe kíní, wọ́n fi ọ̀bẹ sí ọlọ́run, àbí wọ́n lọ máa bẹ́ẹ̀ ṣe ìṣekúṣe nínú igbó. Yet ó dẹ̀ sọ pé òun sin Ọlọ́run. Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. All these things, mo máa ń sọ kíní kan fún àwọn èèyàn nínú bóyá wá ṣe máa ń rán mi láti sọ fún àwọn ènìyàn. Àwa tí a wà láyé, ẹ ò tí ì rí ìpọ́njú o. You have not seen sorrow. Wọ́n sì mú bọ̀ díẹ̀. Everything that is happening now is what? Is the beginning of sorrow for the inhabitants of this world. A ò tí ì rí ìpọ́njú rárá. Unless we all wake up one day and realize that we have missed it. God forgive us, and we have decided to come back. Gẹ́gẹ́ bí olórí kan sọ pé I have come back, I have decided to come back. Pé ṣèbí wọn ló pè mí kí n padà, mo ti padà sọ́dọ̀ rẹ̀. Bí a kò bá padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ lọ kọ sílẹ̀, ẹ kọ déètì ọjọ́ òní sílẹ̀, ẹ ò tí ì rí problem rárá láyé. You have not seen problem on earth.
It's only when we all come back to God and realize what we have done, that is when kí Olúwa tó dáríjì wá. Ọ̀rọ̀ ìkejì kádẹ̀ tó ka ọ̀rọ̀ yẹn, the book of Matthew chapter 18 verse 8. Jésù sọ ọ̀rọ̀ kan, ó sọ àwọn ènìyàn wọn ò mọ̀ pé ìran ni, wọ́n ní ó kàn sọ ni, because they didn't read the meaning. Even àwọn oníwàásù pàápàá wọn kì í máa ń mú ẹnu lọ sí ibẹ̀ today, because bóyá kò yé wọn ni o, bóyá wọn kò máa ń fojú máa ń fò dání o. Ó sọ ọ̀rọ̀ kan ní ibẹ̀. Fi ọwọ́ rẹ tàbí ẹsẹ̀ rẹ bá. No, it's Luke chapter 18 verse 8. 18:8, yes. 18:8. Bẹ́ẹ̀ni. Mo wí fún yín. Yóò gbẹ̀san wọn kánkán. Ṣùgbọ́n bẹ́ẹ̀ni. nígbà tí ọmọ ènìyàn bá dé, yóò máa rí ìgbàgbọ́ ní ayé. When Jesus returns, ṣé ó máa bá ìgbàgbọ́ láyé? Ẹ wo ọ̀rọ̀ yìí, ó rí bíi wípé a sentence. There was a judge, a parable of Christ. This judge will not fear God and will not fear any man or anyone. But there was this woman who was constantly going to him to seek redress. This woman will not stop. Bí adájọ́ mi bá wà níbẹ̀, alọ́kànlẹ̀kùn rẹ̀, you need to avenge. I want that redress. At a point in time, the judge just gave in and said, okay, even if I do not fear God or man, I will do whatever you want me to do. Same thing. The meaning of that parable is that we should not stop praying. Watch and pray. Watch and pray. Every day, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, àfi ọjọ́ kan, àfi ń súnmọ́lé. Ẹ̀rí sọ fún ẹgbẹ́ ó ní láyé lọ́dọ̀ Olúwa, àmì bẹ́ẹ̀ ni kórí. Ó ní ìyè wà nínú ọ̀rọ̀ náà, àìkú ní títí láéláé. Ó ní ìhìn nínú ara, mo sáko jìnnà sí. Ó ní síbẹ̀ alalẹ́ òun ni mo ṣe kí ni, òun ni mo fi ọjọ́ kan súnmọ́lé. Ǹjẹ́ o mọ̀ wípé o ti fi ọjọ́ kan súnmọ́lé náà? Ìwọ tí ò ní bàbá àti màmá, ìwọ tí ò ní ẹ̀gbọ́n àti àbúrò mọ́, wú ẹ̀yìn wò níbo ni bàbá rẹ wà lọ́wọ́lọ́wọ́, ó ti fi ayé sílẹ̀. Wú ẹ̀yìn wò níbo ni màmá rẹ wà lọ́wọ́lọ́wọ́, ó ti fi ayé sílẹ̀. Ìwọ náà ọjọ́ kan wàá fi ayé sílẹ̀, níbo ni wàá ti lo ìsinmi ayérayé tirẹ̀? You need to ask yourself now, where are you going to spend that eternal rest? Ó ṣe pàtàkì nínú ayé gbogbo àwọn onígbàgbọ́. Mo tún padà sórí ọ̀rọ̀ yìí wípé gbogbo àwa tí a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, bí Olúwa ò bá fi ilé ìkẹyìn rẹ̀ hàn ọ́, wò ó padà bóyá ò jẹ́ kí n ṣe òjíṣẹ́ Ọlọ́run, ask God, Olúwa fi hàn ọ́. Daniel, mo padà bọ̀ nínú ìwé yìí, mo ka ìwé kan, Daniel chapter 12. Áńgẹ́lì yìí ó sọ fún Daniel the last verse ìwé yẹn 12, the last verse, the book of Daniel. Ó sọ nǹkan kan. Ṣùgbọ́n ìwọ máa bá ọ̀nà rẹ lọ. Máa bá ọ̀nà rẹ lọ. Títí òpin yóò fi dé. Ìwọ ó sì sinmi. Ìwọ ó sì dìde dúró. Ní ipò rẹ ní ìkẹyìn ọjọ́. Ipò wo ni wọ́n ní ìkẹyìn ọjọ́, sọ fún mi. Tell me now, ipò wo jẹ́ ó ti gbàgbọ́ dé? Ó ní mo fẹ́ kí n dàbí Jésù, mo fẹ́ kí n dàbí Abraham. Tábà ń kọrin gbà mìíràn, we sing Abraham blessings is mine. Ǹjẹ́ ìwọ ìgbàgbọ́ tí Abraham ní ìwọ níbí? Sọ fún mi. Áńgẹ́lì yẹn ó sọ fún Daniel, ipò rẹ̀ ó ń dúró dè ọ́, àyè ó ń dúró, your rest is waiting for you. Ǹjẹ́ ìwọ ti gbàgbọ́ dé àkókò tí Olúwa lè sọ fún ọ pé máa bọ̀ ọmọ ọ̀dọ̀ rere? Paul apostle ó sọ fún àwọn ènìyàn kí ó tó lọ, ó sọ wípé ó ní mo ti já ìjà rere. Ó ní a ti fi adé òdodo kan lélẹ̀ fún mi. Èyí tí ó ní kì í ṣe òun nìkan, kìkì gbogbo àwọn tí ó gba Ọlọ́run gbọ́ pátápátá. Ǹjẹ́ wọ́n ní ìgboyà láti sọ bẹ́ẹ̀? Àwọn apọ́stẹ́lì wọ́n sọ nínú ìwé
I think it's 2 Corinthians chapter 5. 2 Corinthians chapter 5 láti verse 1. Wọ́n ní bí ilé àgọ́ wọn ti ayé yìí bí ó bá wó. Wọ́n ní àwọn ní ilé kan tí àwọn lọ, ilé ayérayé tí a kò fi ọwọ́ kọ́. Chapter 5 from verse 1. Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti wà ti ayé. Bí ilé àgọ́ wa ti ayé yìí bí ilé àgọ́ wa ti ayé bá wó. Bó bá wó àwa ní ilé kan. A ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run. Láti ọ̀dọ̀ Ọlọ́run. Ilé tí a kò fi ọwọ́ kọ́. Ti ayérayé. Ilé ayérayé. Nínú àwọn ọ̀run. Nínú àwọn ọ̀run. Nítorí náà. Nítorí nítòótọ́. Àwa ń kérora nínú èyí. Wọ́n ní àgọ́ ara tí àwọn wà yìí, wọ́n láwọn ń ké ìrora nínú rẹ̀. Ǹjẹ́ wọ́n ń ké ìrora nínú àgọ́ tí ó wà yìí? Ẹ̀ṣẹ̀ ní ìgbà gbogbo, òun ṣẹ̀ lójoojúmọ́, ó tẹ̀lé béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa kí ó dáríjì mí. Ǹjẹ́ wọ́n ń ké ìrora? Wọ́n ti gbàgbọ́ dé ìbẹ̀rù torí pé wọ́n ti fi ilé tí wọ́n lọ, wọ́n ti fi hàn wọ́n. Àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá. Wọ́n ní wọ́n fẹ́ kí wọ́n fi ilé because ayé ti sú wọn. Ìwé kan wà nínú ìwé Hebrew 11. From verse 13. Gbogbo àwọn wọ̀nyí ni ó kù ní ìgbàgbọ́. Gbogbo wọn ló kú ní ìgbàgbọ́. Jẹ́ kí n kú kó olódodo kí ìgbẹ̀yìn ni kó ṣe kí ni kí ó dàbí tirẹ̀. Láì rí ìlérí wọn. A ní wọ́n ní wọn kò rí ìlérí yìí gbà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ni tí wọ́n ti rí wọ́n ti rí ní òkè. Ìlérí ilé tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí wọ́n ní wọ́n rí ní òkè rere. Ẹ̀rí nígbà tí Stephen was being stoned. Kí ló rí? He saw God in his glory. Orí ilé ìkẹrin gbogbo ilé ayé ó gbà. Ó ní nígbà tí mo bá dé orí òkè Písígà tí mo sì ń wo ilé mi lókè rere. Ó ní bí orin áńgẹ́lì bá pè mí wọ ilé náà, báwo ni ayọ̀ mi yóò ti pọ̀ tó. Mósè orí ilé ní òkè rere, ó gbàgbé ayé pátápátá. Olúwa pè padà sí ọ̀dọ̀ rẹ̀. Àwa ilé ayé ń dùn mọ́ wa, ó ń dùn mọ́ wa. Ṣùgbọ́n àwọn apọ́sítélì sọ pé bí ilé àgọ́ wa ti ayé yìí bá wó, àwa ní ilé kan. Kí ni ìwé náà wí sí? Ṣùgbọ́n tí wọ́n ti rí ní òkè rere. Bẹ́ẹ̀ni. Tí wọ́n sì gbá wọn mú. Wọ́n gbá mú. Tí wọ́n sì jẹ́wọ́ pé àlejò àtìpó ni àwọn. Wọ́n ní wọ́n jẹ́wọ́ wípé àlejò, they are strangers. Àlejò àti àtìpó gbogbo àárín kọjá láyé yìí ni o. We are just passing through. Ẹ sọ fún mi ẹni tó wà ní ayé for 2000 years dà, ẹ lọ mú jáde, bẹ́ẹ̀ bá mú jáde I will believe you. Àbí láti ìgbà tí a ti dá Adam and Eve, tẹ́ bá lè sọ fún pé Adam ṣì wà láyé up till now, then I will believe you. We are just passing through. We are all strangers on earth, all of us. Àlejò àti poniwá, àwọn wọ̀nyí wọ́n rí ilé wọn lókè rere, wọ́n náà ni wọ́n ṣe kí ni, ọkàn wọn ti wà ní ibẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá tí wá dé ibì kan, ó wá pè mí àti ìwọ. The last 2 verses kí ni ó wí nínú ìwé náà? Nítorí pé àwọn tí ó ń sọ irú ohun bẹ́ẹ̀ fi hàn gbangba pé wọ́n ṣe àfẹ́rí ìlú kan tí í ṣe tiwọn. Bẹ́ẹ̀ni. Àti nítòótọ́ ìbá ṣe pé wọ́n fi ìlú tí wọ́n ti jáde wá sí ọkàn. Sí ọkàn. Wọ́n bá ti rí ayé láti padà. Wọ́n bá ti rí àyè láti padà lọ sí ibẹ̀. Nàìjíríà ni a ti wá. Àbá ti padà lọ sí Nàìjíríà because we are now seeking a better country. Àwọn wọ̀nyí they were seeking a better country. Ilé tí a kò fi ọkọ́, ìlú ọ̀run, ìlú ìbílẹ̀ wa nìyẹn. Ẹ mọ̀ ìbílẹ̀ rédíò la wà yìí, bẹ̀tì ìlú ìbílẹ̀ wa ọ̀run ni ó wà. Ǹjẹ́ wọ́n tẹ̀ jókòó ní ọjọ́ kan wípé bí mo bá kúrò láyé níbo ni mò ń lọ? Gbogbo àwọn tí a ń fi ara wa wé, Abrahamu, Noah, gbogbo àwọn wọ̀nyí tí a fi ara wa wé, wọ́n sọ wípé a fi ara wa ń wé wọn ní ìgbà gbogbo. Ẹ jọ̀ọ́ ìgbàgbọ́ wa ṣé a lè fi wé wọn gbogbo wọn pátápátá? The last 2 verses mo ní kẹ́ẹ̀ka lẹ́ẹ̀kan, the last 2 verses of that ní ìwé tí a kà Hebrew
11 yẹn. I will soon round it up. Chapter 11. 11, yeah. I'm going on chapter 15, verse. No, the last two verses, 39 and 40. 39. Okay. Gbogbo àwọn wọ̀nyí tí a jẹ́rìí rere sí nípa ìgbàgbọ́. Láti orí bàbá wa Abraham, gbogbo wọn pátápátá títí wá dé gbogbo àwọn tí a kà sílẹ̀, ó ní ìgbà yóò kùnà fún mi láti sọ ti Gideoni, ti Bárákù, ti Samsoni, ti Jefta àti ti Samuel àti ti àwọn wòlíì gbogbo pátápátá, gbogbo àwọn tí a jẹ́rìí ìgbàgbọ́ rere sí yìí. Wọn kò sì rí ìlérí náà gbà. Wọ́n ní wọn kò rí ìlérí tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ o. Nítorí Ọlọ́run ti pèsè ohun tí ó dára jù. Olúwa bá èmi àti ìwọ dá májẹ̀mú ìyè tí Olúwa bá wa dá wò ọ̀pọ̀. Olúwa bá dá májẹ̀mú rere, àwa gbé májẹ̀mú tí Olúwa bá wa dá àgbé sílẹ̀, àwa lọ bá ikú dá májẹ̀mú. Kò sí anybody tí ó tẹ̀lé ayé tó tẹ̀lé èṣù. Wọ́n ní èṣù kò ń fi àwọn oúnjẹ tirẹ̀ sílẹ̀, ó ń ṣe kí ni? Ó máa ń pa wọ́n ni. Níbo ni wọ́n yóò ti sinmi? Níbo ni yóò ti lo ìsinmi ayérayé tirẹ̀? Nítorí pé Ọlọ́run ti pèsè ohun tí ó dára jù sílẹ̀ fún wa. Pé láìsí àwa kí a má ṣe nǹkan wò. A ò ní ṣe ìkankan nínú àwọn wọn ni pé they are not going to be made whole except they see us. Ṣé àwa tí a wà nínú ẹ̀ṣẹ̀, tí a ń jẹ nínú ẹ̀ṣẹ̀, tí a ń mu nínú ẹ̀ṣẹ̀, àwa tí we don't even know our left from our right. Òun ni a ó ṣe pé o fẹ́ lọ bá Abrahamu, o fẹ́ fi lọ bá dọ́gba. Wọ́n ní Lásárù kú, níbo ló wà? Wọ́n ló wà lókun àyà bàbá Abrahamu. Bí wọ́n bá kú, níbo ni wọ́n lọ? Ask yourself now. The last ẹja mú gbogbo lọ sí òpin ní rẹ̀ nínú ìwé Matthew chapter 24. Matthew 24. Okay. From verse 12, àbí 12 here. No, verse 8, from 8. Gbogbo nǹkan wọn ni ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọ́n ó fi yín láti jẹ nínú ìyà. Wọ́n ó sì pa yín. A ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Mo sọ fún yín náà, ẹ lè lọ kọ sílẹ̀, ẹ wábì kan kẹ́ kọ sílẹ̀, ẹ̀dẹ̀ kan dé ìtọ́jú òní sílẹ̀ pẹ̀lú rẹ̀. Ẹ ò tí ì rí òfin. Àwọn ìjọba ayé wọ́n ṣe òfin tó jẹ́ pé wọ́n ní àwọn ènìyàn lára. Ẹ ò tí ì rí nǹkan, you are just witnessing it. Wo bí àkókò bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run, bí àkókò bá padà sọ́dọ̀ Ọlọ́run, bóyá abojúwọlẹ̀ á gba àwọn ènìyàn rẹ̀ là. Ẹjọ́ mo bẹ̀ wá ní àkókò tí a wà nínú rẹ̀ yìí, ẹja súnmọ́ Ọlọ́run. You need to have that personal relationship with God. Wo ẹlòmíràn Ọlọ́run ti fún ní ohun tí ó dára, ṣùgbọ́n because à ń lọ káàkiri, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbé ọwọ́ lé wa lórí káàkiri. Nípa ẹni tó tẹ̀ ń gbé ọwọ́ lé ọ lórí, ó mọ bí tó ti lọ kí ọwọ́ rẹ̀ bọ̀. Ask yourself, a ti pa ògùn ẹlòmíràn. Olúwa fi àmì kan, màá sáré sọ olóòjì ẹ̀ torí mo mọ̀ pé àkókò ń lọ. Olúwa fi àmì kan hàn mí ní ìgbà kan. Mo rí ẹnìkan jábọ́ láti ọ̀run wá, ó dẹ̀ jẹ́ pásítọ̀ tó yẹ pé gbogbo ènìyàn tí wọ́n mọ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí sọ jáde, ó ń sọ jáde, ó di ẹyẹ àti ènìyàn at the same time. Ó wá ń sọ ohun tí àwọn ń ṣe nínú ìjọsìn Ọlọ́run. Ọ̀rọ̀ náà wá jáde wípé ó ní àwọn aláwo wọ́n ti wọ ìjọsìn ayé. Wọ́n bá ọ jẹ, wọ́n bá ọ mu. Ìwọ náà ò dẹ̀ lọ ń tẹ orí rẹ̀ bá lábẹ́ wọn, wọ́n ń gbé ọwọ́ lé ọ lórí. Wọ́n kó gbogbo ògo rẹ̀. Ẹlòmíràn Olúwa fún ní àṣẹ láti sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí kò tẹ̀ súnmọ́ Ọlọ́run láti béèrè lọ́wọ́ Ọlọ́run pé ohun tí mo tẹ̀ ní yìí, ohun tó fún mi, just let me identify it, show it to me so that kémi náà lè kó àwọn ènìyàn wá sọ́dọ̀ rẹ̀. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú wa, ògo rẹ̀ kí ó máa bá wa gbé. Kí ni ìwé náà wí ká lè mú gbogbo lọ sí? Nígbà náà
ní ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀ wọ́n ó sì máa ṣòfófó ara kí ni bẹ́ẹ̀ sì lẹ́gùn wí. wòlíì èké púpọ̀ ni yóò dìde wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. bẹ́ẹ̀ni. àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. ṣùgbọ́n ẹni tó bá forí títí dé òpin. bẹ́ẹ̀ni. òun ni a ó gbàlà. a ó sì wàásù rere ìjọba yìí. bẹ́ẹ̀ni. ní gbogbo ayé. bẹ́ẹ̀ni. láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. nígbà náà ni òpin yóò dé. Facebook now à ń wo káàkiri all over the whole world àbí gbogbo rédíò káàkiri all over the whole world ọ̀rọ̀ dẹ̀ sọ pé a ó wàásù ìhìnrere káàkiri gbogbo the last person bó bá gbọ́ báyìí bẹ́ẹ̀ náà ni òpin yóò dé. wò ó Jésù sọ pé bí òun bá máa padà wá sílé ayé ǹjẹ́ òun yóò bá ìgbàgbọ́ bí ẹgbẹ́ lọ jókòó dáadáa ká rò ó dáadáa bóyá ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn ọmọ wa ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn àwọn ọmọ yìí wọn kò mọ Ọlọ́run mọ́ ayé ni wọ́n ń tẹ̀lé ó ṣó wípé à ń láti súnmọ́ Ọlọ́run gbogbo wa. Bàbá rí ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ kí a gba àdúrà fún òun wọ́n lè pè wọlé and the number is 07459353799 kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú wa. The number again is 07459353799. 593537799 kí ọlọ́. Kí Ọlọ́run àlàáfíà kó wà pẹ̀lú wa. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé nínú àwọn ọ̀run. Mo gbàdúrà lónìí fún gbogbo àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ àti gbogbo àwọn tó ní ìṣòro kan tàbí èkejì. Ṣíwájú ohun gbogbo mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run tí Olúwa fi fún wa láti wà níwájú yín lónìí. Mo gbà ládùúrà wípé gbogbo ìṣòro kí ìṣòro tó lè dojúkọ wá kí Olúwa kó bá wa mú kúrò lọ́wọ́lọ́wọ́. Ohun wọ̀nnì tí a ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tó máa ń fa ẹkún àsunsínú lónìí ní orúkọ Jésù. Olúwa mo bẹ̀ ọ́ ni ṣe fún olúkúlùkù wa. Àwọn ẹlòmíràn wọ́n tẹ̀ ti sọ wípé ìgbàgbọ́ ti sú wọn. Àwọn ẹlòmíràn ti sọ wípé I'm not even going to worship anymore. Mo gbà á ládùúrà lónìí ní orúkọ Jésù. Agbára láti òkè tí ó máa ń wọnú ẹ̀dá láti máa ṣe rere lónìí ní orúkọ Jésù. Èyí tí ń jẹ́ ẹ̀mí mímọ́ kí ó wọnú yín lọ, kí ó pa inú yín padà, kó rán yín padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọwọ́ ni tó máa ń fani wá sí ọ̀dọ̀ Ọlọ́run, ọwọ́ agbára ni Olúwa fi mú àwọn àyànfẹ́ rẹ. Bàbá rí ẹnikẹ́ni
èyí tó ń wá ìwé àbí ẹnikẹ́ni èyí tó ń wojú Ọlọ́run fún ọkọ tó ń wojú Ọlọ́run fún ọmọ, mo gbàdúrà lónìí ní orúkọ Jésù, bí ẹ ti ń wà ní Ọlọ́run lónìí ní orúkọ, ẹ jẹ́ kí ó tàn yín lọ́wọ́ ní orúkọ Jésù, àní kí ó tàn yín lọ́wọ́ bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, àní kí ìtara Ọlọ́run àwọn ọmọ ogun kí ó ṣe eléyìí fún ọ. Gbogbo àwọn tó wà ní ìdìbúlẹ̀ àsọ̀ mo gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́, agbára tí máa ń gbé mi dìde. Wọ́n ní ojú alẹ́ nígbà tí òru wọ̀, wọ́n kó àwọn abirùn wá sí ọ̀dọ̀ rẹ̀, wọ́n ní gbogbo onírúurú ní àsọ̀ wọn, ṣùgbọ́n gbogbo wọn fi ayọ̀ dìde, wọ́n padà lọ sí ilé bí ó ti rí ní ọjọ́ wọn ni wọ́n ló ń bẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ máa dìde ní orí àtúntò yín lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́, mo gbé orúkọ yín ga Olúwa. Ní ìkẹyìn ọjọ́ ayé wa Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni àti àwa àti gbogbo àwọn olùgbọ́ ètò yìí, jẹ́ ká jọba pẹ̀lú rẹ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Bí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ lè pè wá ní personal number wa 079 617 04314. A lè fẹ́ wá sí ilé ẹ̀sìn àbí a lè fẹ́ kí a fún yín ní àdúrà. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú wa. The number again is 079 617 04314. Ó dìgbà.